Obisa. Baba. Owo re o. Ogun abenu gongbo. Ore mi. Adivala. Esi o se wa ya ba hun. So ro buruko wa ni ba mi so. Ah, nse ni mo ya. Emi na laso dudu nse loje re. Ah, laso dudu bi. Ijoba nu na bajo wa ni. Hmm, wa fi kale si. Bi mo ti wa le. Olopa gan wa le awo. Adivala. Ah. Won ni suru. Embo, je sari down lo ntan. Ko ko yanju teyin mo dun temi. Ogo olopa. Se bi lori ti po giga oni ti promotion. Ben ni. O ya gba. Ri daju po fi kan lori le meta. Mo ru ogun e o. To ba ti fi kan lori le meta. Oh. Oh fun mi ni abo. Baba kan lori bo se be ni bi to ba ju ko si ni ma ra ba fi kinu le. Kini si o so mo gbọde fi lenu ni. Bo tin wo yo ni to ba ti fi le debi to nlo iwo certificate kan lori le meta. Et où est-ce que tu es? C'est lui qui a fait un peu de temps pour qu'il y ait un peu de temps. Ah! Tu as fait un peu de temps? Je suis fait un peu de temps pour qu'il y ait un peu de temps. Tu as fait un peu de temps pour qu'il y ait un peu de temps. Tu as fait un peu de temps pour qu'il y ait un peu de temps. Yeah! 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 Oh non. Nko la je so. Ta ni won ma da ni oni abi ma so. Wo bi orokunrin. Mo ti be yin wo. Oni ni fa gbe fun meje ni fi jogun fun oje o si dero ogun. Eh. Ile eku lo wa te tin je warun. Wo ni wo awo jawo lo iyan jeyan lo. O lo jo gbodu awo le be. Awo mo n gba wo mi tori tori. Ah, kini si o? So many to ko ni. Let me dey follow. Oko la, odi la. Emi ti mo ba wa so wonu wa mo tu ka ba na wonu wo. Mo ba wa so wonu da mo tu ka na wonu duwa. Ewuro to tu ka wonu so te ba mo so. A gbo to tu ka wonu so te ba mo ka le pa. Allah pa Allah pa to tu ka wonu so su ngbale kiri ni. Oni lo do ro bo ka. Baba wa lo pa. A je oni kogun, ogun ni o paja. O da ya to wa ka ja to sa ka ko e. O ti gba pe aji bori pe lo ko ta won aje nje. Wa lo ti ku ti ba wa ko da awon omode. Awon lo ti ma bebe. Oju orun da wa je. Abuja. Ajẹ wọn kò yanu akogun magun ti ma lọgun o ti bẹ bẹbi o jẹ tawọ ya ba lori awọn iya mi loke wa wọn si to pa o dẹnu ogun ẹyin to laye yẹn tun ti kẹ gbọ mi sase abi amọ ni gbọpọ ọmọ rẹ kọmọ tati were ina gini ọpọ pẹ yari ogun gba. Ayé o. Ọjọ́ lóró náà mú gi ọjọ́ lóró tó mú lẹ ìjọba ti sàpẹrẹ adẹ́tẹ̀ lọ gbẹgbà ìjọ náà ní ṣojú ilẹ̀ pẹpẹ. Ayé o. Ọlọ́run fún wọn ní Bẹ́lájà náà. Ẹ sọ mi. Obìnrin akọ̀yìntàn ni ọ́, ó rí ìhòòhò kó bí. Ẹ̀yin ni ẹ̀rẹ̀gbẹ́ orí ṣubú ẹ̀rí òkú ṣubú ẹ̀lẹ́dẹ̀ ìṣẹ́lẹ̀ ẹ̀rí omi ìfilọ́sẹ̀ lọ gbọ́ lọ fẹ́ kú. Àbọ̀lọ́kùn ni bá bínú tán ọ̀ní dín. Ibi tó ti rọ́kùn tó ti rọ́ṣà ni tó bá rádọ́gbọ́ omi ńlọsẹ̀ bọ́. Ogun ló jẹ́ ń gbádùn ara mi. Ṣọ́ọ̀gùn ṣọ́ọ̀gùn ni ó jẹ́ ń gbádùn ara mi. Ó dẹrùn ogun. Èmi ni èmi àgbẹ̀kẹ̀jà bí àwọn aṣíkú àfọ́kù yìí gbogbo ọkọ̀ àṣọ́kù ọ̀pọ̀ fún yọ̀yọ̀ gbogbo ọkọ̀ àlẹ́ èmi. Ìfẹ́ ńlá mo rí dẹ́tẹ́ o. Ọ̀run ńlá ọbẹ̀ nu hoga àfọ́kọ́ gbú báyìí ní tẹ̀kọ̀lọ́ àtẹ̀mọ́lẹ̀ ní tiẹ̀ra òkun lọ́ba ní sálá ń gbá kí ti kẹ́jẹ̀rẹ́ kó gbẹ. Ẹ̀wọ̀ mo ti wá rí pé ọba mi ń ṣètò onígbà ọgbàgbà ọwọ bẹẹ nígbà tọwọ ọmọdé tọwọ àsìgbà tọwọ àgbàlagbà tọmọdé bá sùn tọwọ làbọ tọjọ bá sùn tọwọ làbọ ó yẹ ilẹ. Amúdílé bá làmú wẹgẹlẹ amúdílé bá làmú gbòǹgbà wòdì ìgbìmọ̀ bá fún ìjọba fẹsẹ̀ kankan ní ọjọ́ mo hàn. Ìwọ bẹ̀ bẹ̀ ṣe bí ọkùn. Ọkùn. Ọmọ ń ṣe bí ọkùn lóòótọ́. Wo bi oní ìlọmọbìnrin yóò kó lọ́dẹ rẹ ni pé mo mú fún mi. Ó ti wá kọ́bà mi o. Ó ti sọ̀dọ̀ lórí ibú. Gbogbo ẹbí ìyẹn bí í pa. Ó yẹ pàtó bọ̀ sọ̀rọ̀ ní ọlọ́wọ́. Bàtà la bó ṣe àwọn òkè jẹ́ o. Bàtà ìrẹ́ pọ̀gbọ́ ọlọ́wà bí òkè jẹ́ o. Ẹ̀mí ni. Ó yẹ ilẹ̀. Ẹ̀mí ni ẹ̀mí ọ̀lẹ́kùn síbẹ̀ lójú sẹ́yìn ẹ̀mí àjọkẹ́ àjàbí àwa aṣíjú ọ̀pọ̀pọ̀ yìí dájọ́ fà sófin ọ̀pọ̀ fún yọ̀yọ̀ dájọ́ fà á lẹ̀ ẹ̀mí.